Oluwa Folajimi Wealth omo Ainote Itemape ni Fola Wealth en ti mo pe ni gbogbo ojo aje ilera ara ohun lo je wa logun ohun ni a ma soro nipa re nitori pe ara ti o ba le lo nso fosoke lo nfo osile en mo tun ba ko to pe ah pelu gbogbo ropo ropo ti protest to lo eh awon mo baladura pe Oluwa ba so mi dero ni ase idumare eh akoko wa to gbogbo beje ti lo ni ejejo abi teshi e teshi wa lona bayi pe e ti afẹ ma se a ma fe won nu e se a tun wa e wa si ori kan ni tun gba won lo repo 9 fm ke yi radio yin si ke wa gbo ohun to nlo tele mo nipa ilera ara tori pe o se pataki eh to ba je pe e si pelu radio yin e wa lo pelu phone yin phone na ni radio e le fi fpc se ti e se ayi sile die ki e ma gbo wa e le lo si ori Facebook wa ka Facebook wa ti e ba fe ma ri wa e lo ti atejise yin sibe eh a o da yin lo e ba pe se fe ma je gbadun gbogbo eto to nlo ni ori Tunba 100.9 FM e sha lo sori Play Store e lo download Tunba FM Lagos e o ma ri wa nbe to e ke kule ko gbo ko so mutoko ki adan gbo ko ro fo be pe eto ilera loro ohun lo so kale gidigba si ori Tunba 100.9 FM e wa kan fidile tabi ke fidile nkan lati wa je igbadun eto ta ni fun yin loni e ma ba wa kanu gbogbo ni ajo aje ni a de ti ko pe lojo Monday Tunba oni gbagba kuba on ti aso na ni pe lawon ona ti a ti la kale yi be ba sise yin leoni ke ma sise e kan fi APC si ti bi o ti so fun wa yin ara ma po ni were to jiwere ko ma pari oju ko ma lo ni were to jiwere a de ti ma un le ma wo loju aka Facebook wa ni kitikiti ni kiti le ma ri wa Tunba FM Lagos ati Tunba TV awa la wa nbe ko di reji ko le di chi ginu o le kale o le ka e mo pe Tunba kale ka ko ni ti a ba ti de pada eto ti bere ipere ambo gẹgẹ bi ọsẹ yi si o ni ayajọ ifọmọ lọmu ye breastfeeding week oni bi breastfeeding week la wa yi world breastfeeding week gẹgẹ bo te se day week ni agba ni world breastfeeding day ele is world breastfeeding week ye mo ko ti mo ko se pataki to wa focus ni ro pe ni breastfeeding support for all fúnfọmọ lọ́yàn jẹ́ bí ìrànlọ́wọ́ tó ṣe ìrànlọ́wọ́ tí a ṣe fún ọmọ fún ó tiẹ̀ ṣe pàtàkì àwọn ata máa sọ pé ọmọ kan torí iṣẹ́ tá à ń ṣe ráyè fọmọ lọ́yàn àkókò rẹ̀ kí súnmọ́ bí kẹ wá gbọ́n àwọn nǹkan tó wà ní àwọn tí ó bá tó àsìkò tí dókítà wa máa wọlé wọn á máa sọ gbogbo àwọn ìpalára tó wà nínú pé kéèyàn máa fọmọ lọ́yàn dáadáa fún wa ṣe mọ pé mi ò kì í ṣe dókítà mi ò kì í ṣe nọọsì èyí tó tẹ fún mi àwọn tó máa ràn náà wọn á sọ fún wa èyí tó tẹ ẹ ṣe àǹfààní tó máa ń bẹ àti ìpalára tó wà bẹẹ nínú àgbà ìfọmọlọyàn èyí tó tẹ ẹ ṣe kíní bẹẹ nìkan ẹfọ ọmọ ọlọyàn gẹngẹn ẹfọ ọmọ ọlọyàn ẹ má gbé ọnà lẹnu ọmọ oṣù kan ẹfọ ọmọ ọlọyàn kékèké ẹfọ ọmọ ọlọyàn mọmì wa ẹfọ ọmọ ọlọyàn dáàdì wa. Tí mo gbà bẹ́yìn assistant chief nursing officer láti general hospital Ìkòròdú wọ́n ti wà láàrin wa orúkọ yín lẹ́kùnrin fún ara lé láti ẹnu nìkan láti gbọ́ pẹ̀lú yàwá. Mo kí gbogbo ara lé orúkọ tèmi ni Moronkeji Simiat Abimbola Ayọ̀lábọ̀dé mi tẹ̀lú tó wọn kọ ara ẹ má bínú bí mo wọn kọ Ayọ̀lábọ̀dé yẹn síbi lèmi ò ṣe fi ẹ ti sọ ẹnu ara yín sọ Ayọ̀lábọ̀dé ló wà lórí ètò lónìí láti ẹ̀ka olè ti wá láti general hospital. Mo wá láti ilé ìgbọ̀nsán gbogbo níṣẹ́ tá a mọ̀ sí general hospital Ìkòròdú Lagos Benson Road ní ẹ̀ka olóyún ọlọ́mọ. Àwọn olóyún ọlọ́mọ ni wọ́n wà pẹ̀lú wa lónìí kókó tí a fẹ́ bára wa sọ lónìí ìyá wa. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí mo kí olóòtú mo kí Mrs. Wood mo kí mo dẹ̀ kí olùdarí Mrs. Wood ni o ẹ̀tín fi ṣíbà mọ́ mo dẹ̀ kí olùdarí ṣe mistake mo kí olùdarí ìkànnì táwa yìí 100.9 mo dẹ̀ kí olùdarí ilé ìwòsàn tèmi náà ti wá náà Dr. TK Azam olú àmà bá bọ́wọ́ tiwọn náà sọ fún àǹfààní tó fún mi láti wá sí ojú torí tí ò bá sáǹfààní àwọn èèyàn ara ilé ti wà ń bílọ̀ láti wá gbọ́ gbogbo nǹkan tí a bá ń sọ olóhùn ajẹ́ka lè rí mú nù.
Bo mo pe na eyin ni eto ti e gbe kale fun wiki amo emi wa fe bere bayi fun awon anfani ara ile nje se a le mo pataki fifun omo loyan yi awon nkan ti oro mo fifun omo loyan e se good tabanika so gbogbo nkan to ro mo fifun omo loyan mi ba ni ki bere lati ibere pepe ebere ti e ba fe anfani to wa nbe ni pe ibi bere pepe ti e ba ti bere si ni foruko sile ni alaboyun a ma so pe ni antinatal ati ma gbaradi o gba nkan meta kan eniye to ba ti ni nkan meta yen anfani yen yo ri je so pe ta ba se so anfani ara anfani tell me ba la anfani lati gbo oni le mu lo okay so o gba anfani meta te so anfani meta bi pi ni meta pi ni meta fi bere okay so a ma pe bi ara kokon ni practice gbaradi ta ba ti ba won soro ko te ma ri mi to ba ti fe fun mo ki la ba ti di mo ton kan te ba ti se ni o wa ti gbaradi fun o tun wa gba suru patience ma so pe en ti ba ni suru le fomo loyan kan mo popo wa oke en to ba kan ju to se gbogbo o ti gbele omo ti e ti gbo fe go ti lo so then pe eleketa ni persistent a ma se lira so to ba ti ni pimeted time so to ba ti wa de inu yara bimo ibi ta fani ti bere so to ba ti denu yara bimo to fe bimo won so fun wa pe awon won ti ma polo awon na ma gbo awon iron product awon iron kini to ma so pe ifomo loyan ka ba gbo lori radio won ma so fun ke pop ati bi mo bayi wakati abi abo ogbon seju ti en ba ti mi 30 minutes after party yen godo gbo mo so yan en gbo fomo lo yes ninu le bi mo yen na ti o ba ti ku nbe o godo fomo loyan koda pad idigo ma wa la be bayi to ba ti bi mo a je skin to skin ara ara si ara o ma awon nurse aba so won aba support e a gbe omo si a de fomo loyan to ba ti fomo loyan ni yara bi mo yen afani e ti ma koko bere o to ni bo ti ko hospital gbogbo eje to ma jade ni ara eyan te ba bi mo tan o ma je keje yen di yes o tun ma di awon to ma ni abi sinwin leyin bi mo o ma ti afani yen fun iya ni yen fun awon fun iya ni yen ka te ti sotomo ati sotomo afani to wa fun iya ni akoko fomo loyan ko yin so yen ki ma ran wa re le leti be yin so yen mi na ti ko ni so ni akoko ni pe o ma di eje to ye ko ma jade lara o ma jade o ma di ku e a se be ko ma o se be from bleeding ni ala ma tun di si gba lowo ati sinwin o se ti ma je ki ile omo tete korajo ebe ti eje ba ti dinku ti lemo ba ti korajo eje kekere to kun a jade o se fomo loyan yen o ni awon chemical kan to ma wa ninu to ma release ninu opolo ati opolo si ara tan pe ni oxytocin so oxytocin yen lo ma sise lori hormone ti oyun a je ki eje yen ko tete da a je ko mu pada si po ya inu le marun ya won pe kini yen ni awo mo ka sugbon a ni su amu mara to ba ti kuro nbe iyan na ti lo ni so ta ba ti wa ko ni gebe labor room to ti ko le bimo ko continue lati ma fomo yen loyan tomo ba ti wa bere lori tomo na ti ya ba ti wa bere si ni fomo loyan
ya to ba je ya dada to ba ti fun omo loyan to o ti ko ni gogun kan to ma se to ba ti wa ninu antenata ni clinic ohun lori won so fun to ba fe fun omo loyan wa gbo mu wa joko dada wa joko sara elomi le gbe ese sori ara won nti wa de le bese sori ara won le wa bi lo kekere kan lati gbe si ese ori omo ma wa ni bi ifunpa se po bayi owo yoku a fi te omo ni ti a wa gbe omo yen si a ki ko ma ni mo eh a gbe omo yen soyan ko ni gboyan si omo omo agbe omo si oyan ni ko ni gbe omo si oyan ko ni gbe oyan lo fo bobo omo bi awon to ti e ma n sun dubu lesun yes awon to ba la gbe oyan lo bo omo to ba ya ohun ohun mo ro won a so ko ti su awon pa won le se okay won gbe oyan lo bo omo yato si gbo omo gbe oyan lo bo omo ori ma te bayi position in matter position la pe ni eya mi ni yo ba position to ba se le gbe dada omo wa koju si ara le na gboyinbo ni to ma dari si ogo omo wa koju si omo ya bayi a fo wo ile gbe die so amo yin wa loke ya ti feyin ti so ko ni si pe boya on re are so mo ni soke are so mo soke aro ya logo lorun yes e mi lara o te se gbe bi pilo e ko ti pese tenke lomi ara e lomi ro e ma pese lori ara won ese to pe lori ara won a le gbe omo yen soke e ta re o ba si ro o le gbe pilo o pe si ko ni breastfeeding pilo a gbe sibe a gbe omo yen si a support a fi ti support soke support ara kan ta wa so le mi so to ba ti support e to ti wa comfortable to ti wa okay ko ni le so pe boya o sun to do kere ju omo gbodo mu yan ni 15 minutes nbi iyen seju be dogun apot seju be dogun lo ya post o je 30 minutes ko do farabra mo so ma je beji nko e lo ba je beji to ba ti mu nko to a gbe fun tayo a ti gbe kan yi so ma fun okay 30 minutes omo lo omo ko lo 30 minutes another one no ma to ba ku beji na ni won da wa ni e o le wa lo ah a so pe suru gba nbe e de mo so ni persistent e de mo le go state government o ti fun wa ni anfani e to ba bi mo meji si osu mefa ni o fi joko le so ko si ejo pe e ba ye fomo mi lohun e do lori bi te soro ti kinzari reality lagos ti fun oni anfani pe e to ba bi beji osu mefa lo fi joko le lawon to ti ma kopa to mo ikeji lawon to sise be mo to ba ni yes e ga kala ani wa lo bi wa lo bi beji awon to se private organization awon to se private organization lawon si to ba bi beji to wa so pe ti gba fine 2-6 months a bi elere o ni pata ni to ta le se soro ti da na wa to ta le se soro awon ti o gba osu meta na wa so awon to ba gba osu meta yen ta ni to ba ti fe wole si boya o kose kan kan wole won ti ma gbaradi ni to mo so fun pe o gba gbaradi won ti ma gbaradi pe awon se ma express a ko ba se ma te omi e jade ni won yan won ti mo so ati ti be asimade asimade be o awon o se agboro asimade be so awon afani to ro so awon ya le so yen o then tomo tomo ti omo ba ti mu yan to won oju ya re o ma je ki ife wa laarin awon mejeji wa a ma smile a ma rerin si ye e mo pe e ika to fun ni lojo ni yan geje so to ba ti mu yan a ma woju ye iye na woju ara won o ma ni bond awon lebe pe ni bond so ma je ki ife won ko le shang shang then e keji o ma je ko popolo mo di pepe mo to ba mu yan daada opolo aji pe awon mi yan ni o ni awon eroja kan to je pe eroja sara lori then omo to ba mu yan daada e to mu yan daada ki se to fun lomi o to ninu omi oyan gan bi 88% 80 and 8 ni omi to wa nnu ta ba bi oyan le ba ta ba eri ko ma settle omi lo ma po ju be se pe ti o wa gbo mo je wa jade si pa mu jade grandma to wa ba fun lo ni ko to de to ba se ru e tu se ru yan to wa de to tun a gbe omo yan soyan pada omi oyan le ma se anfani to mo se ko se anfani to omi ti pajo kan lo be omo yo ni le mu oyan yen o se ko fa fa mo so o ma je ki ise ko dinku so ikeji ni yen then ni ta ni ka wo awon mo yo ni ma sick awon to mo yen daada to ba se immunity won ma strong yes immunity won ma strong won pe kini kan ni ajesara so o ma strong daada immunity na ni e se jare so o ma strong daada omo to ba mu yen daada to je pe exclusive na se fun won fun lonu fun nikan won ni ko yen para le wo so osu mefa ko osu mefa osu ma fun omo na yen fun odun odun meji o bo osu mefa kokon yen ko si nkan kan e godo formula won godo kokon la adabi afi to ba yen pe won prescribe fun lati trust of won prescribe fun abi nkan kan on medical something o ton ṣugbọn mo to ba mu yen daada te pe specific na se fun te ba ri lo hospital bo yen fe wa gba bere ajesara ni ti won mo ba de ma mi jade won pe kini kan ni titin with smile ti mama re ni ti ye je akan ni pe iyen jade ti a se po gbe dubule so iyen na pe titin with smile ti gbogbo ipe nigba to ye ki omo omo bayi ma ni to boya o ya gbe ni o omo o ti wa ri ti o ṣugbọn ba ko omo to mu yen daada ni ori e kan le gbona
to ba fun paracetamol o ti mo okay e ti gaye so ko okay ko ni ni awon aisan to do roba mo ko fe wo mo fe wo yin o fe se kini ko ni po fun ko ni po fun iru won ni te ko ni ma sa aisan eyan ra le o ni ma sa aisan ko de ni daju ton yo mo to ma jaju emi te ti fe bere gogo nisin abajo to wonder o de pe awon asiri awon asiri kon ni won tu fun wa nisin o pe ten ko idire ta awon mo ma fe pe ko si le ni be se ko ma like da o ma yaju papa lo everything all of that help our daddy awon ya to ma so kini ko pe a ma fi se bi ni mo awada bi spend olo imu kan ta won ni be ma pe spend o ma so pe ah abi se ba so yan ya mi lo mu lo eh bi ba so ba fi se ibura ibura tori time o ye pe o ni idaniloju ko wa ninu e yes ife wa na there's power in breast milk so agbara be ninu kan ma form agbara be ninu kan form olo yan bo awon yan ti wa nsa won e nisin ha ala won pe ni ja ti awon ti ani God bless you ebere akoko ti o fe sare wa papa papa bayi ni pe bi odun melo lomo godo fun moto mo odun melo odun melo odun meji lomo godo fun odun meji because seri didi mo bibere pe odun meji te so yin inu mi dun idi ti mo fe bere pe iye gogo lo ma mu wa lo si koko won ta be lo nitori pe a je a mu a kole a ra moto a se kini oko ise ise be ni papa ni nilu awon nilu oba lohun in fact oni awon eto mo je nto ibi mo so to de lawon ko to so to pe ah no pe ah nigeria na ba le se bayi a ma ma da ti de ma je to ma je to de lawon ni ka lo ti ko lo si ti oju e tele tele so pe se baba ni si baba yi se baba ti ya gan ni si ko ti fe ki e toju awon eyan ti fe toju lona o la le gbigba awon mi to ni pe oyen gan ni akori toju ona o la fe gbigba lati da ti fun sey awon ipinija to wa nbe ka so pa fe di awon la fo yi to ba je npe en ti o lo si bi se koko janjan a ti so pe osu mefa akoko nkan lo kan po si pe a le fo mi a le fi kankan la odun ka ta bo to ku won ti ma to ba ti wa si hospital to ma ti wa gba abere osu osu mefa fo mo won ti se danileko fun mo nkan to mo yin le ma je ni boya bi potato to fo bi a to ba fi sasaru boya ogi mo to ba mo ma so mi to ma fun boya isu ewa to ba yo mo mi gan ni kan bo wọ́n ti sọ nǹkan tó máa ma jẹ díẹ díẹ amala àtẹwẹ́dú tẹ ja ìjà mọ́ wọ́n ti sọ fún un tó bá jáde láàárọ̀ ọmọ tó ní ẹ̀ ọ́n sọ́yà beans wọ́n sọ fún un fún un tó bá jáde láàárọ̀ tó bá ti fún ọmọ lọ́yìn ó lè máa lọ wọ́n lè wá fún un ní àwọn oúnjẹ yìí tó bá dẹ̀tún ti dé ó lè fún ọmọ ẹ̀yẹ díẹ̀ lẹ̀ tó bá dẹ̀tún ti dé ó kọ̀ǹtínú ọmọ yẹn tún mọ yẹn òru mọ́jú wọ́n ṣàjọ wà ní àfọmọ ìlọ́yàn mọ́jú then kì í ṣe dandan ni kéèyàn dìde jókòó fọmọ lọ́yàn tó bá rẹni tó lè support ọmọ dáadáa á gbé orí ẹ̀ sókè á dẹ̀gbẹ́ a fọmọ lọ́yìn tọmọ yẹn bá dẹ̀ ti mọ yàn tán ìpẹ́gbẹ́ náà lọmọ yẹn máa wẹ̀ tó bá fẹ́ pọ̀ nkankan jáde lẹ́nu láti ìṣepọ̀ orí ẹ̀wà báyìí tó bá dé pé ni wọ́n bá wà báyìí ó lè gbé parí tó bá fẹ́ dà lẹ́nu yóò dà lẹ́nu báyìí lẹ́gbẹ̀ẹ́ kan sí láti ìyá ẹyin tẹ̀lé wọ́n fẹ́ mú mi pé àwọn tó máa ń dùbúlẹ̀ fọmọ lọ́yìn ìjẹ́ ṣé ó tọ̀nà oríṣiríṣi tó bá dùbúlẹ̀ fọmọ lọ́yàn ó lè fi ọmú di ọmọ náà mú ni mú ẹ jẹ pé nǹkan tí tèmi rí sí ni pé ẹ ti sọ nínú àwọn p mẹta tẹsán lẹ́kọ̀ọ́ ẹ mọ̀ pé consciousness yẹn náà tún wà níbẹ̀ pókè mo fẹ́ fún ọmọ lọ́mọ yìí pé bíyà o mọ̀ pé oorun ń kùn ẹ̀ bẹẹni ọmú yẹn lè tóbi ó lè kéré ó lè tóbi tó mọ̀ pé oorun ti ń kùn ẹ̀ kò lẹ́tọ̀ láti fún ọmọ lọ́yàn yìí ìwọ àwa gan tó ajágbàlagbà ta bá la fẹjọ ṣá máa dùbúlẹ̀ àwọn máa jẹun ni. ẹnu ká tẹ̀lé fún ọmọ tẹ̀lé jẹ́ ìdí tàbí sọ bẹ́ẹ̀ ni bí nítorí àwọn òbí kan tó bá gbọ́ nìsan sọ pé bóyá ènìyàn ń ṣiṣẹ́ tó ti rẹ̀ tó bá mọ̀ kó ti rẹ̀ tó dẹ̀ fẹ́ sùn kò lẹ́tọ̀ọ́ láti fọmọ ló mú tóbi tó ti dọ̀bálẹ̀ tó fẹ́ gbẹ̀rẹ̀ ẹ̀ lédìbúlẹ̀ tó ti dọ̀bálẹ̀ tó ti dùbúlẹ̀ tó máa lọ wọlé sí lójú ọmú ó lè ní àti pé kò gbọdọ̀ lọ bọ sásọmọ ní imú tẹ́ mọ̀ kó nǹkan tí mo fi sọ ìdùbúlẹ̀ lẹ́ẹ̀kan ni pé àwọn míì wá tẹ́lẹ̀ pé tó bá ṣiṣẹ́ abẹ ara pè níjà kúrò ìyẹn náà máa gbé lọ́wọ́ wọn á ní kí n máa bá wọn fọmọ àwọn ní fúùdù káwọn fi dìde ẹlòmíì ọjọ́ mẹ́ta ìgbàgbà tó bá jẹ́ pé ilé ìwòsàn aládàáni wọn máa bá gbápá wọn máa bá gbẹ́sẹ̀ àwọn akọ fúùdù fọmọ yìí wọn pè kínní kan ní colostrum omi ọyàn tó máa kọ́kọ́ ń jáde téèyàn bá ti bímọ wọn lọ ní kọ́sáré mọ́ múlé bọ́ rúùmù yẹn. ó depend ẹlòmíì lè jẹ́ pé colostrum tó fi wá ní ọyàn tiẹ̀ ó lè jẹ́ pé ọjọ́ mẹ́ta ẹlòmíì ọjọ́ márùn ún ẹlòmíì ọjọ́ méje ó ti sá lọ. tó a ṣe ní kó tètè gbé sí tó bá ti gbé sí bẹ́ẹ̀ yẹn ẹni tó bá jẹ́ pé ṣé abẹ ló wá ṣe tí ò ní lè gbé sí a máa advocate bí a máa polongo pé kó má wulẹ̀ fún ní fúdù àbí nǹkan ẹni tó bá ṣiṣẹ́ abẹ nísìnyí wọn ọkùnrin ló mú mọ́ ebi wọn sọ pé a kò tètè jí o bá àwọn ọkùnrin fọmọ lọ́yàn a wà ní agbègbè bí táwọn nọ́ọ̀sì wà
ti won ba ti se abe ton fun yan leyin wakati meta eyan le fe gbe ise gbe wakati mefa o ye ko luwe didi okay se ton ma se abe fun yan si o le fomo loyan o ni beto ko ma support e la e se pe boya ibi to dubule si yen ibi to ewo sample ibi to dubule si yen no si aba gbe omo si egbe one position e fun a de wa pelu e a de fun a gba pelu a de fomo yan lo je 15 minutes lo wa fun mo yan okay o le ma le mu mejeji to ba ti su a de gbe po me ki wakati meta mi to pe iye ati dide iye ati dide okay so but to wa ye ki private hospital ala dani awon ma gbe se awon ma gba pa ma gba mo ni gan fun iya re lafta wakati mefa awon ya o pe a ilo sha awon nurse won sare gbo mo ma pe fanfani ara to fanfani atuma atuma yen to ba ti dide to tin se ambulation yi gbo e je ma ma circulate la nkan to ye ko pada si a podo wa pada emi ma fe se bayi pe awon ti omi o ki wan jare loyan won ko ton ma bi mo tori a ma ra awon cases be to pe ati gbo ri pe omi o jade loyan oyan bi pe ni japan na tẹ́lẹ̀ mo sọ fún yín pé láti inú antinata níbi tátí forúkọlẹ̀ fún olórí tọ́tí tẹ̀tọ́jú olórí ló ti máa bẹ̀rẹ̀ wọ́n á ti sọ fún wọn ẹ máa lo folic acid kọ̀ọ̀kan lójúmọ́ iron ẹ̀jẹ̀ ẹyin kọ̀ọ̀kan lójúmọ́ ẹ mú mi dáadáa wọ́n á sọ iye lítà omi tó yẹ kán máa mú nù ó kéré ju 2 liters ẹ ti gbé ẹyin olóyún ẹ má sọ pé ẹyin wọn ẹjẹ ẹyin ẹyin kọ̀ọ̀kan lójúmọ́ lọ sọ 2 to 3 liters torí wọ́n ní prevention is better than care àwọn tí ò bá rọ́yàn ọ̀hún ti wàhálà bá máa dé èyí ò ná ju gbódé ẹdín àwọn ọyẹ kí èèyàn ná ẹ tó bá ti ṣe bẹẹ ni máa sọ pé ọyàn ń dájú ọdájú lọyàn ọyàn kéré kò dí òun ló dọyàn lọ kò ní kó bóyá ọyàn kéré àbọyàn tóbi ọyàn mi kàn sọ pé ọyàn tó bá kéré ló máa ń ṣomi jù kòròkòrò ẹlòmíì wá gbógi wá fún àti ní iṣẹ alóhùn kí mógi kún òkè mú méjì ọ tó bá jẹun tó mú mi dáadáa kò sí pé ọyàn ṣe ni wá ẹlòmíì wá tó lè jẹ pé òun ṣe kébé yàwó ọyàn ni ò wá o ìdọ̀tí lè ti dí ojú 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 ẹ̀kọ́ ọmọ omi jáde ẹnu ọyàn yẹn nípò tí ìdọ̀tí bá ti dí wọ́n dẹ̀ ti máa sọ fún wọn láti àti náà tà pé ká tó wẹ̀ láàárọ̀ ká fi kókónọ́tọ̀ ẹ̀ ní àdí àgbò ká fi pa á tó wà lórí káàkan wẹ̀ so kókónọ́tọ̀ ẹ̀ ní á ti jẹ́ kí àwọn ọ̀dọ̀tí yẹn ó dẹ̀ ó soft so tá a bá ti ń wẹ̀ bẹ́yẹn lójoojúmọ́ kò ní sí pé kódà kẹ́lẹ́ omi tó délé bọ́rùn ọyàn á ti máa sẹ̀ ẹṣe ọyàn á ti máa ṣe kòròkòrò kò ní ní bro ohun tí à ń sọ náà ni pé gbogbo nǹkan tí à ń sọ yìí pátápátá ibi àkọ́kọ́ tá a ti máa kọ́ náà ni antinata ẹ bá gbogbo nǹkan tó ń sọ gbogbo àwọn nǹkan tó yẹ tó yé tó yẹ ká ní èmi torí kò yé mi bẹ́yìn ọ̀sìn máa lóyún tó máa lóhùn ṣe antinata ní kinní kan tó máa yá àmà antinata ṣe pàtàkì ẹ jẹ́ ká lọ láti dájú pé a ṣe torí gbogbo àwọn abala tí a dé yìí ibi tá a dé yìí lẹ́pẹ́ a máa ṣojú òkú sílẹ̀ iṣẹ́ mọ̀ gẹ́gẹ́ bí a ti sọ àti sọ nípa ọ̀rọ̀ káfọ́mọ lọ́yàn yìí a máa gba ọ̀yìn lẹ́rùn mọ̀ ṣùgbọ́n a sọ lẹ́ẹ̀kọ́ pé ní pé kí gbogbo ọ̀nà owó lálẹ́ àwọn ọ̀nà owó lálẹ́ fi ran àwọn aráàlú àwọn èèyàn tó ṣe elúṣẹ́ oṣù pàápàá lọ́wọ́ láti rí dájú pé àwọn náà láǹfààní yìí nígb pẹ̀lú condition kí n tó bá máa fún yàn lè yín yọlídé yọlídé níbi iṣẹ́ ọ lè máa fún jùmọ̀ mẹ́ta lọ́ni kan fún wọn ní kínní a máa fún wọn ní mẹ́ta tó ibi kan ibi omi gan agídí náà máa fi fún ya yẹn gan lóṣù kan ló dẹ̀ gbọdọ̀ ṣe àwọn kínní aláwọn ọ̀nà owó náà tó lè gbà á gbọ́ pàwọn kan máa tún wá ní kan tẹ̀ máa tẹ̀ sínú inú akolo àwọn agbè pamọ́ kí ó lẹ́tọ̀ọ́ kí ó wà ókè láti tẹ̀ sínú ṣe ẹ rí ni ẹni tí ò bá láǹfààní láti wà ní fún oṣù ìdíje oṣù mẹfà tó ṣe gbogbo ẹkọ bí ká ti ṣe yàtọ síra ṣùgbọn ara wọn tá a fi tọ́ fi lè sọpọ́ọ̀tì náà ni pé kí wọ́n lè mú ọyàn yẹn tó bá ti fọ́mọ lọ́yàn kó tó kúrò ní láàrọ̀ a ti mú ọyàn yẹn a ti express ẹ wọ́n máa tẹ̀ ẹ́ sínú cup àwọn òkú àwọn advocate feeding bottle wọn fẹ́ fi dà rárá cup onídìrí wọ́n máa tẹ ọyàn yẹn sínú ẹ̀ ó lè wà ní méjì àbí mẹ́ta so that tán bá fẹ́ bá fún ọmọ lọ́yàn tó bá ti gbẹ́yọ kan tán mú ṣíbí àti cup má fi fún un tó bá ti mú yẹn tán wọ́n mọ̀ pé lẹ́yìn ìgbà tí ó bá tún ó kéré ju wákàtí mẹ́ta wọ́n á tún gbé kejì fún un á gbé kẹta fún un kí yẹn tó di ìyá ní láti jẹun dáadáa nínú sísọ lẹ́ẹ̀kan nínú oyún kí yẹn máa ṣe torí táìmù tí ní èdè ní ojú ọjọ́ kan ó yẹ kí èèyàn rí omi ọyàn bíi 80 mils 80 yes tóyẹn bá ṣe dáadáa bi yẹn ti lọ bi kini o ti n tó bi o ti n tó bi tó fi ẹdun o ti n 70 to 80 mils o ti n ju bi ọta lọ ni ẹ ko yẹn ko kini ni bi ọta ni ju cms cms kila ni fi ṣe mi o bi 80 mils ever water is 1.5 so it be half ever water yẹ ko le ri fi 80 mils tó bá jẹun díẹ̀ sínú ọ̀nà so tó bá fi si o lè jẹ bi 20 mils ló fi si bi. Ti
ko to ti bi ise de o le ri to ba de ti wa di pe o wa bi ise yen to ba wa bi ise gan to ba ri pe nursing mother ni pe to fomo loyan won se anfani fun even iru odo ti wa nsin to ba je pe omo keta lo bi o se beta na na ma fun but time ta won yo ko ba close na go merin to ba pa ni si wo se la go merin to ma si wo se la go meji to ri won mo pe o ma fomo loyan then awon mi tun wa to je pe ibi to tin sise ni crèche won wa ile igbomo si afani te ni afani tun ni bo gbogbo akola ni yen e ti o ba ni royan le spray fi oyan sile won tun wa fe bi amon ya wa ton ba ti gboyan sile fun ka ma so pe o fun gbe omo kokoko wa lo wa fun ni ti a o tun wa de ti wa to ba omo yen yen omo yen oni mu yen dada de ti de to ye ko mu de iya si ro pe o n se exclusive ko de ri be eje mbi ri bayi alaye ti mo fe se eh eje mbi ri bayi en so nipa ton se omi ka ko fun won ni extracted o to igbawo lo ye ki won bere si fun omo ni omi leyin igba ton ba pe osu mefa igba je be fun lo yes ton ba gbe oyan yen sile oyan ton pe sile yen ko nepa ton ma n foko oyan ton pe sile o le ma wonu fridge o ni afani lati duro fo di wakati merin si marun okay leyin wakati merin marun o ma baje ni okay what for room temperature ni yara room temperature okay o le gbe si fridge yes o wa ni afani lati lo 4 days ni fridge Owa fo yan le fun bi osu ojo melo kan wa gbe sinu freezer kan to sele kan to sele kan to sele won ni ke bi se ice cream lo ma gbe sinu freezer won ni ke bi se ice cream room temperature or fridge ka ko refrigerate ni ki temperature ni no ma je mi ko wa lo di o wa ti di o da gbo lo ju o ba de re lo ninu fridge kan danu ni room temperature ko jo ju wakati merin lo ta ba ni ka wo gan ko sin to mi yan fe se lojo merin ninu fridge to ba je pe omo ti omo ti o ba won da duro nile woso won le ni pe ki ya ma gbe omo yan wa ka ma ba gbe sinu fridge to ba lo le lale o le so pe tori won le ma da ya duro to ba lo le lale won ko to de laaro ojo keji ko fun oyan sile so e re pe 12 hours la ni yan fati meji la ni won le gbe yan sinu to ma de be fun omo yan loyan ni omi yan oni ti kan gbe sinu gbono wa kan gbe jade wa gbe sinu normal water to ba ti temperature ba ti tu ba tutu ti o tutu se tete ejo omo to re ton da duro ti iya wa so pe won do ndo won lo se bi to mo be re mo iya na mo wa lo sun ti pe mo ni mo ni ya nlo o le lo le depend iya le lo le o to di pe iya de bi be en jere fi iya le je mo iya le lo ni mashallah yo fun okay 0703078409 0870307840 tabi 0807764780 0807764780 lo ju la meje ti tele bi ba wa da si eto o ta so na ga so nipa fun omo ni oyan breastfeeding gbogbo ni oro ti a so tori pe ose ije ose akoko ninu osu kejo lododun ni World Health Organization so pe ka ma fi dara wa leko nipa ti omo olorun ta fun omo loyan a fun omo loyan so hello hello e ka ro sa e ka ro sa oruko yin ati bi te ti pe wa sa ko loruko yin ore de lati olu kekere oke e ba wa da si to sa okay ya da se to sa ato o ke mi to ba fun o yo to ba fun o mo lo so lo je pe o ti ba lo so ti en ko ti le ko ba lo se ma anfani wa fun obirin to ba fun mo lo yan lo to ba je pe ojojumo lo nlo bise ko to ku onle ati ni pe kon wa cup ati sibi ki cup yen je bi abi meji abi meta ko fun omi oyan yen sile ko to lo anfani de wa fun lati je kon tete kuro ni bise time ta won yo ku ba close o le ma le close in time o le te ma close before time yen to ba pa ye wa fun to ba se omi oyan yen ni meji abi meta sinu cup ti wa fa fun fun wa gbe fun ni crèche to ba wa to ba ti mu nkan to mu ke ko to mu ke ta ton iya ti de hello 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 e ka ro sa oruko yin ati bi te tin pe wa lati luko sogijo ba da se to sa malaria ọmọ
Ese malaria o ni se nkankan pelu omi oyan. Malaria o ni se nkankan pelu omi oyan inu eje inu blood we ni malaria wa. Ko disturb omi oyan omo gbodo miss omi oyan akoko yen tori awon afani to po. Aje sara yen o tun le ri mo gba to ba tun bi mo mi ko to tun ni to ba fi le lo. Iyen lo wa je pe ti won be yen malaria yen ti o ya ba nlo ogun lowo ogun malaria se ko ni ma affect omo bo se fomo loyan. Awon ogun malaria kan wa ti o cross breast milk. So tori la se so pe kan ma lo ogun. Like a pump prescribed for the line of suspicion. Okay, yes. I take normal precautions. Yes. But that's only so only malaria. I want to test malaria. I want to check malaria. Hello. Hello. Ah, network. So I'm not going to go to the internet. I'm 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 going to go oruko ayin ati bi ti e tin pe wa ngbo yin ah te ba ngbo abiya ke gbunyanju ati te ba lafa ni ati pe pada yin pada eh ko to di pe bi batan do le ti igbele kan wa bi ba e ri e lawon okunrin lo pe okunrin kan to bi o ti aje ati ise ko oni okunrin lo kan oni nje anfani wa fun obirin lati sumo oko lasiko to fun omo lomu oni nkan kan se pelu ara won to ba fe fomo lomu omo lo lo ni. Okay. Ti baba ba fe sumo oko e, aluya ko fe sumo e, ototo ni bi ti o wa. Okay. Baba kan ni suru ko fo omo e loyun tan, ko fo pa omo, ko fo pa omo leyin. Sori o le eje ara anfani to mi eyan tun wa be ni, anfani to tun wa. Olo to uruko yin ati bi te ti pe. A ngbo yin sa uruko yin ati bi te ti pe. Se baba mi mi emi ngbo yin dada. A ngbo yin uruko yin ati ni pe. Abado adekando mo de ti eyin. Je wa nbe. Ese. Ese. Hello. I'm going here, sir. Okay. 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 E lo hospital ti ba se pe ru oro Nigeria o ti fupa yin o ba ga o ti fupa ba ga aya yin le fe ga iyan fe ba ni cardiac problem but e ba lo hospital won se awon test ye kon se fun won le take your blood. Ese hello hello e ka ro sa okay emi ni ope ni Yusuf Olamile pare ni ola tara ko ese se ba ko mi mo gbo yin e je ki ma ro an gbo yin ni pe fun eni to ba je pe time ba to bi mo ye on discover a lump ni koninu omo e bawo ni o se ma feed omo e se ana mi wa bi ohun na lo ma feed lo ma breastfeed omo e ohun na lo ma breastfeed omo e lump o ni nkankan se ti o ba ni lump ko to bi mo won le se operation fun ko yo sugbon to ba ti je pe o ti wa ninu oyun omi oyan ti wa nbe ninu oyan yan already lump gan wa ni le diagnose pe o ni lump abi tori gbogbo awon ojo ona to mi oyan ma gba te ba fo okan yan loyun gan gbogbo e ko kin smooth o ma se gbegbegbe gba te pe nkan kan wa ninu e ko de si nkan ninu e ko mi oyan lo di si be. So won ni le diagnose e boya oni lumps abi oni lumps but to ba ko ni lumps na ko ni nkan kan se pelu fo mo loyan o ma mu yan o ma mu yan ko disturb omi oyan rara se atun ni ah e je ki awon obi yen ki o ma wole gbogbo ti ase tesi wa ni nkan tesi le wa to mo ji nkan ti mo so le kan ni pe gba tan ni se e mo le sumo yawo awon to ba fo mo loyan. Anfani to tun wa be ni pe o serve as ife to mo bibi o bi ba fomo loyan da fo shume fa kokoko ko si nkan to njo yin. Okay. Ko si nkan to njo yin to ba tin fomo yan loyan da ohun ti mo so le kan yen a ma wa a ma gbe gidi na ohun to ye ki to ma je ki ma loyun. So anu right lati gbadun ara won dada then baba go ni kanra ya o ni kanra tori ko won omi oyan won a n fowo ro mi oyan. Okay ti o se wi nku won e lo ma fa ikanra wa o ma fa ikanra wa okunrin to ba ti lowo lo ma kanra e ma fi we report e ni so ba se je pe owo wa to ba ko ya ti fun nikan tan fe ti wo kanra pe be ru n bayan e to ba fun omo ile lomi dada o fo kan bale ko ma se ko ma to pe ma se re anyhow ko ba se wo yes to ba ti se be pe to so mo bibi to di lagbara dada ni oloyin kokon ni do leyin 6 months to ba ti wa fun mi ma o ti fun kan dawo a wa lo si ile iwosan a lo se to ba ye ki o se ko da oni kokon to ma n lo to ma n fomo loyan lowo to ma ma lo lojojumo so a le free pelu awon partner wa. Hello e ka ro sa oruko yin ati te tin pe
Ok, et moi, d'accord. Et c'est tout. Exclusive breastfeeding ko fun omo loyan nikan ko so yan gbo yan nikan lo fun omo ko si nkan to nje pe boyo ma ni oyun ko si nkan to nje be ijo ko mo gan rasutu ko le ti omo ni o le ti sise de bi de wa so pun mi te be bere bere mi ro be boya te ba tun investigate further o ni je pe nkan ni eyin ko mo ni afi nkan hello e ka ro ma du ko mo obirin kan la ta ro awon ko ni lo mo npe e ka ro ma oruko yan ti te ti po e ka ro ma alaja na la po to ba di karangida to ba loyun boya ko fomo kon so yin nkan lo fomo abi nkan to je di message to je ma fomo loyun exclusive breastfeeding ko je ki me sese lo mi wa o di after 6 months after osu mefa yen ko to wa to ba di karangida oni ko stop oyan o fomo ko ma fomo yin loyan lo o ko fomo yin loyan daada pelu no yin je to ba je ko su meta lomo yen wa to fi nuko nti loyun ko fomo yin loyan o le fomo yin loyan titi di bi o to yin ti e fi ma ni bi osu besan e osu mejo ko do ni ko bi mo ko ye ko mo yen mu ko ma fi eto omo yen dun Oni ko ko se pelu e se ni lopo gba bi e lo hello hello last caller e ka ro sa oruko yan ti te ti pe wa sa hello hello a n gbo yin won lo ba won ya wa na ni awon grandpa ni oro yi ba wi ju e daku ta ba ti la fe se exclusive breastfeeding a fe fomo loyan nikan eyin na wa lara won to ma ran wa lowo a n so pe kan fun omi oyan le kan se gba kan sa wo a de ti salaye pe omi omi to wa nu omi oyan o po gan e mo so pe yo fun gbe omo e wa lo fun wa so pe agbo ni baba re mu dagba bo n ti e se fe je to ni magbo en ti o magbo si bi kan nu oyin te wa bimo te wa fun lagbo tori mi ti ro omo ton gbe wa sodo wa ri to je pe omo osu meta lo mo ni o ti ku si ye ile yin nigba ti o ma gbo omo yen bota ni pe bole ni eyin ya gbogbo fonran aya e bayi lo yo sita won omo wa salaye pe alakobi de ni o ma ka adowo yen ju alakobi ama Friday o ma nira fun wa lati control awon yoko wa tori ati a mo kan ri gbo nkan ma gbe wa ama ma gba o ta ba awon ya soro si bi atan ba ti e ko kan ma ran wa lowo o wa ni awon ti ma mu agbo omo yen ti ma gbe kun lati le to ba gbe soyan ko ni muyan agbo de re ko ba fun omo yen sise so omo o le muyan kankan mo eventually omo yen sharp so ka awon ya jo kan ran wa lowo yen lati le ni den le keji ijoba na ti e tin se ojuse ton le se ara ojuse ton se ni bi awon iron ton ma ko lowo yen ni yen ilori radio pe a omo ti poshu mefa o sese bimo pomo soyan kini kan nkan ta won idanileko ton ma fun wa na ni mu tan so iru tan iru temi na wa so na ara anfani ni fun eni kokan ese o to boyin a dupe lowo olorun ba ti o mu wa ri pari
eto yi e a o ni ruju bayi lo lori eto loni oniyanse oloka se eyin te fe ba je na e a dupe lowo yin a mo pe ba o le gba gbogbo awon ipe ti o ye ko wole tori pe kini akoko ba wa sore ni o di bakan na na ni ose to nbo ni dede agogo mokanla e ti diago mejila oruko temi yi pada emi ni oluwa faraji mi wealth for my no fola wealth o damo re yo lolu fe ni gbogbo yin mo si kesiba lo ki wa pe aku dede asiko yi asiko gbogbo ti a se owo ti a ba se je ka fi gbogbo awon kan ti a ko e ka fi si okan 08038567297 loju la tele kibisi 08038567297 titi jojo ta ma pade ire